Ó ti mú É muito super. Bàbá wa Kábíyèsí ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ ni wọ́n kúnlẹ̀ sí sáìtì Dollar Constructions Nigeria Limited níbi ilé aláàgbà ìdá tí gbogbo tolórí tẹ́lẹ̀ mọ̀ tí wọ́n ń ra lé ńbẹ̀. Bàbá Kábíyèsí wá ṣàdúrà síbí wọ́n sì tún fẹsẹ̀ kan wo àwọn sáìtì lọ́tún lósì. Bí n bá ń polówó nǹkan fún yín mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kì í ṣe fẹ́ẹ̀kì. Ebi táyé bàbá Aláàfin Ọ̀yọ́ bá wọ̀ kì í ṣe ibi lásán o. Dollar Construction la wà yìí láti bí ọ̀sẹ̀ bíi méjì láti ń sọ̀rọ̀ nípa bíi ọ̀gá ológun pátápátá fún ẹkùn tí ó wà ń bí ó fẹ́ kí Kábíyèsí. Ọ̀gá ológun jẹ́nẹ́rà kan ń bọ̀ wá kí Kábíyèsí. Ó kó bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ olórí ọba aládé nílẹ̀ Yorùbá wọ́n ti wà ń kalẹ̀ báyìí. Jẹ́nẹ́rà ológun nílẹ̀ wa àwọn náà wá wọlé wọn tí wọ́n rà ń bí. Ẹ jẹ́ ká wò ta, ẹ jẹ́ ká wò ta. Àtẹ̀tẹ̀ tí gbogbo ayé ròyìn. Ẹnà ròyìn. Ṣé àlérò? Lẹ́wọ̀n ọmọ gbogbo. Lẹ́wọ̀n ọ̀lẹ́. Wá kò pín. Kábíyèsí general tó wá kí yín ní ìsìn ilé rẹ̀ ní ilé tiẹ̀ ní. Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o. Àṣẹ o. Kọ́lá lóòtú ní kẹ́ bá wọn ṣàdúrà sí ilé tó ń. Kábíyèsí. Àṣẹ. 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 Kábíyèsí. Oh oh. Kábíyèsí. Àṣẹ. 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 Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí. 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 Oh. Bẹ́ẹ̀ni bàbá. Àṣẹ. Ẹ pè fún wa. Kábíyèsí. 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 Àṣẹ. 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 What's the back? I don't know. Second me. Oh, yeah, yeah. Yeah, I can see the man. Come on, my music. Àtàndá olójú mọ́wọ́ mi mọ́ torí pé ojú rẹ̀ ò ṣẹ́wó ni gbogbo aráyé ìgbọ́ gbogbo èèyàn ẹ̀ máa ń wádé ní àtàndá lórí Dollar Constructions Nigeria Limited tó kárí ayé àmọ́ pé àtàndá ti lù ló tẹ̀ gbogbo aráyé ìgbọ́ ikú tí pọ̀ mọ́ tí bàbá dúpẹ́. Àrùn tí sọ́mọ tí ìyá ò gbọ́dọ̀ gbìn ni pátákó ẹ̀fọn kàkà tí kàjá lẹ́nu ni oko àlàkà ni wọ́n àjíbọ̀rọ̀ máa jẹ̀bi ọ̀rọ̀ yọ. A mọ̀ pé ẹ̀pá gbẹ́ o. Bí Ṣàngó bá pààyàn àpagbé ni. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́. Bí Ọ̀yọ́ bá pààyàn àpagbé ni. Ọba kú bàbá yèyé olórí aládé nílẹ̀ Yorùbá. Ni wọ́n wá sí iléeṣẹ́ Dollar Constructions Nigeria Limited níbi tí onípòjìpò ti ń ralé tí wọ́n ń ralẹ̀ ibi tá a wí yìí èké ṣe pé bóyá bẹ̀ǹsẹ̀ tàbí nǹkan kan o kábíyèsí wá ṣàdúrà síbẹ̀ ìyẹn ni wọ́n sì bẹ́mi gan ṣàdúrà sílé mi tuntun ní tí mo ẹ̀sẹ̀ rà ń bẹ̀. Ìwúre tí kábíyèsí ṣe fún wa lónìí Kọ́lá Olóòtú ọlọ́njẹ́ ọmọ mi tó bá mọ́ mi tán kọ́ mọ́ ọmọ mi ẹ̀yún ẹni tó dàbí rẹ̀ ni pé gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ Dollar Constructions Nigeria Limited tẹ́ ẹ fẹ́ ra ilé sínú estate yìí ẹ má jẹ́ ó pẹ́ o ẹ má jẹ́ ó jìnà torí wípé wọ́n ní abímọ lánàá ọmọ ń pè láńgbé wàràwàrà kọ́ mọ̀ ya abímọ lánàá ọmọ ń pè láńgbé wàràwàrà kọ́ mọ̀ ya àsìkò yìí náà lẹ lè ra tiyín ẹ rí i pé látòkè tá a ti ń bọ̀ ntọ́kọ̀ ti ń bọ̀ odidi ìlú kan ni wọ́n fi jin ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjìníà Ṣèyí Mákindé ló fi ilẹ̀ bíi jin iléeṣẹ́ Dollar Constructions Limited Nigeria Limited torí pé tí èèyàn bá ra lẹ̀ síbí tí kì í bá ṣe pé ẹni tó nípọn láyà bí ó rẹ̀ kò lè rí lẹ̀ rà ń bí o torí pé lẹ̀ bí wọ́n àwọn olówó àwọn mílíọ̀nìà ilé tí mo fi ń hàn lẹ́ẹ̀kan tí kábíyèsí kọ́kọ́ ṣàdúrà sí ilé jẹ́nàrà ní ọ̀gá ológun tí a bá sì ń sọ̀rọ̀ nípa ọ̀gá ológun òun ló jẹ́ olóòtú àgbà fún gbogbo construction fún gbogbo àwọn sọ́jà ní gbogbo south west wa ń bì àwọn náà nílé ń bì ẹ mọ̀ wípé bẹ́ẹ̀ yẹn ọba lu jìbìtì bọ́ bá lológun jìbìtì jìbìtì rẹ̀ dópinu mo fẹ́ kẹ́ ẹ fọkàn yín balẹ̀ kẹ́ ẹ sì mọ̀ wípé iléeṣẹ́ Dollar Constructions Nigeria Limited ó yàtọ̀ fún gbájúẹ̀ o ó sì yàtọ̀ fún onípọ̀símọ́tò àbìlọ́kíá iléeṣẹ́ yìí iléeṣẹ́ táwa fọkàn balẹ̀ lórí ẹ̀ ní tá a sì nígbàgbọ́ pé bọ́ọ̀ bá ra lé síbì ò ní kábàámọ̀ ilé lọ́hùn ilé tá à ń wò lọ lọ́hùn ilé ọba alé ni ó ní swimming pool ó ní gbogbo ẹ̀ ọ̀sà òkè jẹ́ ń dàbí onílé yìí ẹ̀ta ọlọ́mọ ìyà tí onílé jẹ kó tó dà bẹ́ẹ̀ ọmọ yìí gbà lẹ́nu mi kọ́ sọ́dọ̀rin. máa pé òrìṣà Látàndá ẹ̀ máa dalẹ̀ o òrìṣà Látàndá ẹ̀ máa jiyàn òrìṣà Látàndá ẹ̀ máa dalẹ̀ o òrìṣà Látàndá ẹ̀ máa jiyàn bíkú bá ń sọ̀rọ̀ àrùn ewì jọ òrìṣà Látàndá ẹ̀ máa dalẹ̀ máa pé ó alẹ́ jura wọn lọ ó alẹ́ jura wọn lọ Dollar Constructions lọ́ba onílé ẹ̀mọ́jìyàn o ẹ̀mọ́jìyàn o ẹ̀mọ́jìyàn o gbogbo ayé ẹ̀mọ́jìyàn o ẹ̀mọ́jìyàn o Dollar Constructions Nigeria Limited lọ́ba onílé ẹ̀mọ́jìyàn o èrò oko èrò odò mo ní ẹgbẹ́ o àtótó rere káyẹkáyẹ mọ́kè máa yẹ àjẹgbòde. báyìí ọmọ mi akéwì. káyẹkáyẹ mọ́kè máa o. níbi tí Dollar Construction Nigeria Limited kalẹ̀ sí kò sí irú lẹ́tà ìfẹ́ tí ó sì ń bẹ̀ o. Aláàfin Ọ̀yọ́ ọba Adéyẹmí Pankọ́pin ọmọ bírò kẹ́tì fàṣẹ́sí ọmọ pé gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ olùlọ́tẹ̀ ni mo ní ẹ̀mọ́ bọ̀ ẹni tó bá mọ̀nà ní àtẹ̀lé o. Dollar Construction Company òun lọ́ba onílé ní sáà táwa yìí bá mi Kọ́lá Olóòtú ọmọ àdágbá níjà bàbá ti lù lọ́tẹ̀ wọ́n ti fàṣẹ ti sẹ́ mọ́ pé àkọ́láwọlé kò ní rẹ̀rà tí ó lọ́mọ náà Olóòtú ò ní rẹ̀rà tí ó lọ́mọ náà òótọ́ ní bẹ́ẹ̀ ni bàbá mi Kọ́lá Olóòtú ló ní ẹ̀mọ́ túyáyá ọjà yẹn. Ambili yẹn wọ́n ní kí n sọ nọ́mbà ilé iṣẹ́ Dollar Construction Limited fún wọn +234 8090821450 +234 8090821450. Iléeṣẹ́ Dollar Construction ilé tí a ní ọwọ́ ara rèé o, kì í ṣe gbàtú ẹ̀yọ lé o, kò ń ṣe kì í ṣe lé gbàtú ẹ̀yọ ilé tá a ní ọwọ́ ara ní àti wọlé lọ́wọ́ àlọ́hun. Gbogbo ohun tí wọ́n pè ní security láyé ló pé sínú ẹ̀, gbogbo ohun tí wọ́n máa pè ní security ó pé nú ẹ̀. Iná ni o, kò sí wàhálà lórí iná, omi ni, kò sí wàhálà lórí omi. Ìjẹ́ ẹ mọ̀ wípé ń bì kìí ṣe pé bóyá omi ẹ̀rọ ni wọ́n máa dúró dè kí wọ́n tó lomi ó ti o. Ibi tá a wà yìí bá a bá sì ń sọ̀rọ̀ nípa estate ní Ọ̀yọ́ state yìí, mọ́lẹ̀ Oṣòòṣì àfẹ́ntí ọ̀bá ní lébáláyé kò pé méjì ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí. Dollar Constructions Limited ilé ìgbádùn ìkànnì ń kọ́ lọ́lọ́ọ̀kan o, àwọn lóko àti àwọn èèyàn pàtàkì gbogbo àwọn aráàlú òyìnbó ibi ni àwọn ara lẹ̀ sí. Èéṣe tí àwọn ara lé síbì wọ́n ní wọ́n ń fẹ́ èyí tí wọ́n ń pè ní security. Èmi yá agbọ́n ọ̀yá amúlétì ọ̀gá àsọ́jà pátápátá general. Ọlọ́run ti ṣe security tèmi, wọ́n mọ̀ kó bọ̀ sọ́wájú ilé mi ni tí wọ́n èkú láyé. Ibi yìí kọjá àbí tó lè ti tafiri security ibi #1 ni. Bàbá sì ń sọ̀rọ̀ nípa pé à ń sọ̀rọ̀ nípa ìgbàndógóje ni èrò ọ̀wájà, kò sí ọ̀rọ̀ nípa pé ẹnìkan wá kórí ìwọ̀n yìí òun wá wábì òun wá jalè ni àbí òun wá ṣe nǹkan kan tí kò gbófin rú tí ò gbófin mu níbí kì í ṣe irú ibi tá a wà yìí. Wo ilé wọn ń kọ́ lọ yìí òòsà òkè jẹ́ ń dàbí onílé yìí. Wo bílẹ̀ ọ̀hún ṣe bẹ̀rẹ̀, ilé bí yìí ṣe ibi tí a ti máa lù yàn jìbìtì, kò ń ṣe ibi tí à ń parọ́ fún. Èmi náà èmi gan Kọ́lá Olóòtú ọmọ àdábánijà mo nílé ń bẹ̀ nílé ìyàwó àwòrán. Wòye ilé tí mo ti ní kí n tó rò pé ibí ni mo fẹ́ máa gbé, ó ní nǹkan tí mo rí ń bẹ káwò pẹ́ kí wọ́n ti yá àmúná lọ kó di lálẹ́ káriwo jẹnẹrétọ̀ ọmọ jẹ́ èèyàn ó sùn. Ìjẹ́rú ẹ̀ dàbí irú bí ò sí gbogbo yẹn o. Omi central omi ni, central gáàsì ni, central iná ni, tó jẹ́ pé kò sí kí wọ́n múná lọ. Owó bẹ́lẹ́ ń jábà yìí náà ni ó sì náàyàn, owó bébè báyìí ni ọmọ náà yàn. Ṣé mọ̀ pé àìfẹ̀lẹ̀ kíbò sí làìjá láìfẹ̀sọjó nítorí wípé àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ kábíyèsí wọ́n fẹ́ wá ṣàdúrà síwájú yìí kábíyèsí wọ́n fẹ́ wá ṣàdúrà. Kábíyèsí o. Different facility in the estate. We are going to have asphalt road. We are going to have a security post. We are going to have a clubhouse. We are going to have a gym and a swimming pool. And we are going to have a school, primary school, so that those that are living here, they don't need to go outside to attend school. We are going to have a Wi-Fi for every household. And we are going to have street lights. It's going to be a very beautiful Kábíyèsí. Maybe we cannot go inside. Baba Kábíyèsí. Baba ń sọ̀rọ̀ nípa estate nílẹ̀ Yorùbá nílẹ̀ tòní tọ́mọ́ mi ò sọ ọ̀la o. Ní àwọn facility tí ó wà náà bí kò tí ì sí estate kankan ní ọ̀dọ̀ wa ńbí nípínlẹ̀ Ọ̀yọ́ wa ńbí tó lè fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ẹ̀ nítorí wípé àwọn ẹni mo bi wọ́n léèrè pé èyí ṣe tí wọ́n gbé nǹkan tó dáa tó báyìí wá wọ́n ní ọlá Ọlọ́run. Ọlá Kábíyèsí, ọlá gómìnà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ní ló fún wọn nílẹ̀ wípé kí mẹ̀kúnnù náà máa ṣe bí ọba káwọn mẹ̀kúnnù náà máa gbé pẹ̀lú àwọn ìjòyè wípé torí téèyàn ọba ara lẹ̀ ń bí ẹ mọ̀ wípé àdúgbò bí náà ń pè ní Jẹ́ríkò di ìsìn kìí ṣe àwọn olówó ló ní gbogbo bí àwọn olóṣèlú ńláńlá àwọn èèyàn ńláńlá ṣùgbọ́n wọ́n wá mú ayé dẹrùn fáwọn èèyàn wípé kó lè bá a dá bàbá wa ẹ ṣàdúrà fún gbogbo wọn àti ọba ara lé níbí wípé kí wọ́n gbé pẹ̀lú ìtura amúyín wá lónìí ẹ̀yin náà fojú rí kì í sọ̀rọ̀ nù fọ́tò mọ́. Ẹni lákọ̀ọ́kọ́ náà ọmọ mi tí ó ti dá bírà sábùjá tó pọ̀. Ó ti dá bírà sábùjá tó pọ̀ bẹ́ẹ̀ ni. Ó sì súnmọ́ mi. Kábíyèsí Ọlọ́run. Àjọ máa ń sọ̀rọ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ tí èèyàn bá sọ ó fi tọ́ lọ́wọ́. Kábíyèsí Ọlọ́run. Gbogbo ọkàn mi ni pé ó ti sọ fún mi. Ìyá rẹ̀ ni tí ó lè wà pẹ̀lú rẹ̀ tí ó ṣe ìjọba ìsọ̀yọ̀ tó wà sọ. Ó lóun ò lérò nígbà tí àwa lánàá ti sọ ni. Kábíyèsí Ọlọ́run. Àbẹ́nìkan ni ó ṣàkún pé ilé tó kọ́ fún ara rẹ̀ òun fún ara rẹ̀ tó kọ́ tó sì tà fún ara ọjọ́ gbọ̀n lọ fún ara rẹ̀ tó kọ́ ní Lájẹ́ l'Ábùjá tó kọ́ rẹ̀gẹ̀rẹ̀. Wá ní wàrà tàbí àmúna mi ní máa gbé bẹ̀ àti bàrà ti bàjá èmi náà nílé kékeré l'Ábùjá mi gbé bẹ̀. Torí orí adé ò ní sùtà. Ọlọ́run wá gbé orí rẹ̀ kankan ọ̀nà ara lọ́lọ́run fi gbé orí rẹ̀ wá sọ́yọ̀ yìí. Kábíyèsí. Wà á dàbí rà inú mi wà á dùn. Kábíyèsí. Wọ́n á sọ fún pé gbígbọ́ náà sì fà ẹ́ dákun ó lè má mà bó ṣe jẹ́ ọmọ mi ni ó sì dá bẹ́ẹ̀. Má jẹ́ kí lójú ò bá ṣojú. Má jẹ́ kó wọ́n yẹ o. Kábíyèsí o. Mo ṣe ṣe tọ̀hún náà ni kò sí bí owó òsì ní wọn ẹ̀. Àṣẹ. Àti lọ sí báńkì tó bá lóòótọ́ irú àwọn bíi mákindé ẹni tó yẹ kó náà lówó lọ́wọ́ ni kì í ṣe òtòṣì. Kábíyèsí. Tó bá náwó báyìí torí mímọ̀ rẹ̀ tó sì fi hàn bó ṣe lówó ni bó ṣe yọ gbà fún ẹ. Kábíyèsí. Tó bá sọ pé o ní àwọn alátìlẹyìn bíi báǹkì kankan ìjọba ni yóò fọgbọ́n wádìí níbẹ̀. Kábíyèsí. Ló wá sọ pé kó tó bẹ̀rẹ̀. A fẹ́ bẹ̀rẹ̀ kínní yìí o. Mo ní kó lọ bẹ̀rẹ̀. Bàbá ǹjẹ́ náà wo ojú títì yóò ní pọ̀ jù títì tó lóun wọn làjá òkè wọn tí wọ́n dọ̀dà àti sọ́dà ọmọ yọ̀gbọ̀n lòlù ńbẹ̀. Ṣùgbọ́n gbìyànjú kò lè gbọ́n ju ẹlẹ́dàá rẹ̀ lọ. Nǹkan amáyédẹrùn kò lè gbọ́n ju ẹlẹ́dàá rẹ̀ lọ. Ẹni tó lóun bá ní òun tó tẹ̀yàn sí yóò kọ́kọ́ wo lára rẹ̀. Tí ó bá lóun fẹ́ ṣe tí wọ́n bá lọ wo tó ti ṣe lábùjá. Láwọn nǹkan ribiribi. Èèyàn tó fi ìfọkànbalẹ̀ fún yàn. Kábíyèsí. Ó láwọn àtijọ́ wa àtijọ́ ṣiṣẹ́ rí o ní àtijọ́ ṣiṣẹ́ rí o nígbà nísọ yẹn tó bá lóun ó ṣe títì nígbà tí èsè pé àríbí pani yóò gbé àwọn tó mọ nǹkan ṣe tí ọ̀nà ìfẹ́ pé èèyàn mọ̀ pé kò ṣe kò tó ní ẹ̀wọ̀n. N kò jẹ́ kó ọjẹ́ mọ́sẹ̀ tiẹ̀ náà. Ó wá ní kí n ṣàdúrà fún àtọwọ́ pẹ̀lú ògùn Ọlọ́run àṣeyọrí Ọlọ́run kò ṣe. Àmín. Gbogbo ẹnikẹ́ni tó bá fowó lẹ̀ mí kò ní dègbé. Àṣẹ. Àní fi wọ́n ṣe àwátì káwọn. Àṣẹ. Tí bá sì ń bẹ láyé owó rẹ̀ mọ̀ wá ń bí Ọlọ́run ṣe. Àmín. Ní àsìkò tí ó ṣe òun gan ìdíwọ́ níwà. Àmín. Àtọmọ àtayẹ. Àmín. Ẹni tó máa dáadáa ó ní ìfọkànbalẹ̀ kí é lóde ọtí kí é lé dòdò tó bá dọ́fíìsì ẹ̀ òní tó bá wò òun tó bá dọ́fíìsì pa ṣé ìwọ̀nyí náà jáńjálá yìí. Lọ ọ́fíìsì tó báyìí. Lọ ní ọ́fíìsì báyìí. Kábíyèsí o. Tẹ́ máa gòkò tẹ́ máa sọ̀kalẹ̀. Kábíyèsí o. Atótilé tán ni. Bẹ́ẹ̀ni. Ó sì ní àwọn tó ẹyẹ tí gbogbo ẹni tí ó bá wá ara lẹ̀ ń bí oríire lẹ́sìn pẹ̀lú ògùn. Bẹ́ẹ̀ ni gbogbo nígbà tí àwọn bá tó ṣe ìjọba wa tẹ́lẹ̀ wọ́n ní GRA lẹ́kọ̀ọ́ wọ́n ní GRA Ìkẹjà wọ́n ní GRA Lásàbà àti ètò ìjọba mi kò tún dá GRA mi lẹ̀. Kábíyèsí. Kábíyèsí Ọlọ́run. GRA tí wọ́n sì ṣe gbogbo ní duplex ni bọ́ngálò. Àwọn aráàlú Èkó ni a máa kẹ́yìn olórí wọ́n ń kí yín lórí ìkíní wọ́n ní a máa kí yín. Ẹ wá rí ilé ilẹ̀ ní gbogbo tó wà ní gbogbo GRA ìpínlẹ̀ sí gbígbà àwa mọ̀mọ́ ní pẹ̀tẹ́sì lájẹ̀mí ìdúró. Dókítà bá yọjú pẹpẹ atẹ́gùn ọmọ fẹ́ ṣe àfẹ́rẹ́ àlàáfíà. Kábíyèsí Ọlọ́run. Àwọn Yorùbá tí wọ́n bá máa sọ̀rọ̀ aṣọ ni wọ́n ní olówó ní òkúre. Bẹ́ẹ̀ni olówó náà yóò kú. Olówó ní òkúre àforítì ní ọ̀pá mẹ̀kúnnù. Àforítì náà ń jẹ́ kí èèyàn ní lọ́wọ́. Tí jẹ́ èèyàn jọrọ̀ ayé. Ọlọ́run ó fún gbogbo àlọ́rọ̀ ayé. Bàbá ẹ̀kú àgbà eléyìí abẹ̀rẹ̀ rẹ̀ ní nǹkan bíi oṣù kan àtijọ́ mọ́kànlá ńlọ́bẹ̀rẹ̀ yóò sì parí títí oṣù méjì lónìí wọn kó gbogbo nǹkan kò ṣe mọ̀ ní sínú ẹ̀ swimming pool ni o igbá ni àwo ni o nígbà tá a bá rí bí lóṣù méjì gbogbo ẹ̀ ó ti wà ń bẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run lágbára Ọlọ́run. rà fún kan nínú àwọn ayaba ibẹ̀ ni wọ́n wá wò yìí ibẹ̀ ni ilé tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tí wọ́n rà fún kan nínú ayaba ilé oní swimming pool ilé olókè tó jẹ́ pé ó ṣòro rí fín ni bàbá wá wò bàbá sì wá ṣàdúrà sí nǹkan ju nǹkan lọ ọkọjá bẹ́ẹ̀ sọ́kúta náà lè fi tó láti lẹ̀ báyìí. Bẹ́ẹ̀ni òkúta ni and hardcore tá a tò sí òun lẹ̀ ń wò yẹn. Tí ó jẹ́ bíi German floor. Bẹ́ẹ̀ni. Ọ̀dà kábíyèsí fẹ́ ṣàdúrà fún ilé olórí ọlọ́mọdé èèyàn béèyàn burúkú gbé béèyàn ó tiẹ̀ gbélé kéèké pé Tàfíkì ọ̀pá ìyàwó rẹ̀ ẹ̀yin ará àdúgbò ẹ má dáwọ́ irú ẹ́sẹ̀tì bíi béèyàn bá yọjú nǹkan rẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan rí láàárọ̀ yóò ra yaba yóò rè èèyàn gidi ń bẹ̀. Yes. Àṣẹ. Àṣẹ. Kábíyèsí. Ẹ̀ta oko. Bàbá wọn ní ìbẹta tó kọ́kọ́ wá ní Nàìjíríà yìí, wọ́n ní ìlú Ọ̀yọ́, wọ́n ní ló ti bẹ̀rẹ̀. Wọ́n ní Ọ̀yọ́. Ìní wọn fi ń sọ pé ará àsokùn. Àjíṣẹ́ bí Ọ̀yọ́ àríṣẹ́ rán mo pa. Ìsokùn wà lọ́yọ̀ọ́ tí wọ́n ń pè lẹ́ta oko. A ti lọ ṣe ètò ní Igbó Ọ̀rà la fi sọ bí ìjẹ́ a sì ti ṣe ẹyẹ Aláàfin tó jẹ́ pé ìyàwó rẹ̀ kíní ó bí méjì. Ìkẹta obìbejì. Kìí sálàfin àkọ́kọ́. Méje àwọn ayaba méje. Nínú Aláàfin. Nígbà tó tún di ọdún kẹta tó tẹ̀lé wọ́n tún bí méjì méjì. Ìbejì wa jẹ́ 54. Ìbejì wa jẹ́ 54. Ó sì kọ́lé fún gbogbo 54 náà. Bàbá ẹ ṣàdúrà fún mi. Èmi náà láìkì ìbejì bàbá. Bàbá èmi náà láìkì ìbejì. Ọwọ́ àrí mi ń lé. Ayaba ìyá ẹ̀ta àwọn tó ní ìyá ẹ̀ta tó ní ilé tá a wà yìí àwọn báwo nínú yín ṣe rí lónìí ayaba kábíyèsí. Kábíyèsí wọn ṣe nǹkan tó jọ mí lójú. Kábíyèsí ọ. Bàtẹ́ wọn àti dọ́là tọ́jú kan pa tọ́jọ́ ń dé pé mo fẹ́ rú nǹkan báyìí. Surprise wọn fi ṣe fún yín lónìí. Bẹ́ẹ̀ni. Kábíyèsí bẹ́ẹ̀ bá wo ìpìlẹ̀ eléyìí bó ló ṣe rí lára yín. Ó solid gan ẹ bá ti rí gbogbo ẹ ti máa. Ó solid. Ọ̀dà ẹ̀mí yín ní ògbé bẹ́ẹ̀ o àjọ sí ni o ẹ̀yìn bá a ṣe ń sì ti yín láàmú sí tiwa náà àdúpẹ́ o ẹ bá wa káwọn ẹ̀ta oko. Gbogbo aráyé máa ń gbọ́ o, gbogbo èèyàn mo ní ẹ̀fì ìbéèrè orin mi akọ́dáwọlé olóòtú ti di ọmọ Adábánijà. Bàbá mi eré rà káwọ́ sọ pé yọrẹ tí ẹ lọ́mọ nù, gbogbo ayé máa ń bọ̀ wá o lórí Dollar Construction. Oyo Nigeria Limited. Ibẹ̀ wọ́n ti ń talẹ̀ kó pójú ọ̀hún o. Ibẹ̀ wọ́n ti ń talẹ̀ tó kójú òṣùwọ̀n ọjà rẹ̀. Dájà ńlá àdájà ṣe é ti gbọ́ o. Dájà ńlá àdájà gbogbo aráyé gbọ́ o. Ewì gùn ọ́. Dájà ńlá àdájà gbogbo aráyé gbọ́ mo ní ẹ̀ máa ń bọ̀ lọ́dọ̀ ọtí wọn. Wọ́n sọ pé tọ́jà bá sí létí paramọ́ lẹ̀ bọ́rọ̀ òde. Akọ́láwọlé o, eléré kéékèèké ò gbọ́dọ̀ mọ ṣeré níta Dollar Construction Company ó jáde. Ikú ẹlẹ́rìí mo ti débẹ̀ mo mọ tó wọ́n ń wí. Akọ́láwọlé mo débẹ̀ mo mọ tí owó ń sọ. Aláàfin Ọ̀yọ́ ti débẹ̀ ó jáde. Aláàfin Ọ̀yọ́ nílé nì. Ọ̀tọ́ ni. Kọ́lá olóòtú nílé nì. Wọ́n sọ pé ọ̀gá ológun pátápátá fún South West wa ó nílé níbi tá a wà yìí. Jẹ́nẹ́rà nílé níbi tá a wà yìí. Gbogbo yín kí ló wá kù o? Ẹ̀rù kankan ò síbi kankan. Wọ́n sọ pé tí ọmọdé bá débi ẹ̀rù yóò bá ní gbogbo yẹn máa ń wí. Ọ̀gá ológun nílé níbí yóò. Security wà. Security tó pọ̀ jaburata. Adéyẹmí Àtàndá mú bàǹjà. Wọn lọ́wọ́ ìbọn lẹ́ẹ̀kún ọmọ bíró ń kẹ́. Adéyẹmí bàbá mẹ́ta. Àtàndá bàbá àbẹ̀jà. Àtàndá wò mí. Gbayì. Àtàndá ṣe òun lọ rè bọ̀ ọ̀sùn. Wọ́n lọ. Fífà rẹ̀ gbọ́ fọ̀rẹ́ tàtàndá ò fọ̀rẹ́ ńkọ́. Mo sọ pé Àtàndá máa wò mí mọ́ ojú rẹ̀ ọ̀sẹ̀ wo ni. Ọ̀dà ẹja bá aláṣẹ àgbà. Ẹja bá aláṣẹ àgbà fún iléeṣẹ́ dọ́là. Ẹja bá wọn sọ. Ẹja dúró báyìí náà. Òkè àrà fáwọn òṣèlú kò yọ ọ̀sẹ̀ tó kọjá. Òyà ọ̀sẹ̀ tó kọjá ń lọ. Yes, aláṣẹ àgbà fún dọ́là international ẹ bá wa parí di òun. Àwọn security yẹn pè wọ́n kí wọ́n wá gbà. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Àwọn oníkòjìkò, àwọn aráàlú òyìnbó sì ti ya lu bí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní béèrè fún rírà. Bá a bá bí ni, àwọn àǹfààní wo lẹ tún sọ pé wọ́n jẹ táwọn èèyàn máa jẹ bí àǹfààní? Ẹ ṣeun. Ẹ súnmọ́ wọn. Ẹ ṣeun gan, ẹ mọ̀ pé àwa tá a lára bá kí n lè sọ̀rọ̀ jù. Olè ìpolówó èlé sọ̀rọ̀. Ọlọ́run sáàmù ṣe wá ńlá sán. So ibi báyìí is a place to reckon with. Ìtumọ̀ pé ibi tí èèyàn máa fẹ́ kán mọ̀ pé ibi tó ń gbére. Àmọ́ pé téèyàn bá ń gbébì kan tí ọ̀rẹ́ ẹ̀ bá lóun bọ̀ wá kínlé yóò nù dúró dèmi sóò tẹ̀ báyìí báyìí màá wá bá ń bẹ̀. Kábíyèsí. Torí yóò máa fi lé ẹ̀ pamọ́. But ibi báyìí àwọn èèyàn náà rí àwọn tí wọ́n ń ralé sí ibi báyìí kì í ṣe àwọn tá a lè lọ fowó bẹ̀ kó wá. A lè fowó bẹ brigadier general kókó wá. Láíláí. A lè fowó bẹ Aláàfin pípọ́n wá. Láíláí. Àwọn yòókù ti rí fúnra wọn. Wọ́n sì rí ilé Kọ́lá Olóòtú ń bẹ̀. Wọ́n sì rí ilé Kọ́lá Olóòtú tí Aláàfin ṣàdúrà sí, tí ikú bàbá Yèyé tó ṣàdúrà sí ilé Kọ́lá Olóòtú. We are happy to bring this project to Oyo State, Ibadan. And secondly, Aláàfin said something tínú mi dùn. Aláàfin wọ́n sọ̀rọ̀ kan ọ̀rọ̀ tó ń dẹ̀ sọ ni wípé wọ́n ti rí bí ká ti ṣiṣẹ́ ní Àbújá. Bẹ́ẹ̀ ni. Bọ́pọ̀lọpọ̀ wa ò bá rí àgbàlagbà wọn sá lè parọ́ ọba tún ni wọ́n wọn sá lè parọ́ wọ́n ti rí wọ́n débẹ̀ wọ́n rí so ti yẹn yẹn. Àwọn fásilítì wo ni àwọn nǹkan táwọn èèyàn máa jẹ láǹfààní nínú bíi dọ́là náà lẹ̀ ń wò yìí o nǹkan dùn kan lọ nǹkan gbé nǹkan hánu ibẹ̀ lẹ̀ ń wò yìí o. Bílẹ̀ yẹn ó ṣe rí tí wọ́n bá parí ẹ̀ ní ṣùmípù ni o ìgbàdógóje ni o èrò ọ̀wájà ni o nǹkan kan ni o ẹ sọ̀rọ̀ ẹni nípa aná kò ní sí yọnu ẹni nípa security kò ní sí yọnu àwọn nǹkan wo ni wọ́n tó jẹ láǹfààní. Kò sí nǹkan a máa ṣe títì ọlọ́dà tó máa dà gerege. Títì ọlọ́dà sínú gbogbo àtẹ̀yìn. Àtẹ̀yìn àti títí láti títì ìjọba títí débí báyìí títì ọlọ́dà ni ló máa wà ń bẹ́ẹ̀. Secondly, a máa ní public swimming pool tó máa wà níbi club house pẹ̀lú gym house. Ṣé kálukú lè wá wẹ̀ ń bẹ̀? Bẹ́ẹ̀ni, in case ìwọ tó bá ra 3-bedroom. Tílé rẹ ò ní swimming pool bí tọ̀dọ̀ wa. Tílé tí ò ní swimming pool bí ti tọ̀dọ̀ àwọn Kọ́lá Olóòtú. Òwò náà wà á ní swimming pool títí ẹ. Títí ẹ gan tóbi ju títí wọn lọ. Ọlọ́run ọ̀bẹ nìkan nínú jẹ́ tó jẹ́ general. Bẹ́ẹ̀ni, Ọlọ́run ọ̀bẹ nìkan nínú jẹ́. And ìwọ tílé ò bá ní gym. Gym, public gym wà. Ìwọ tí ilé ẹ̀ ò bá ní sinimá public sinimá wà àǹfààní kan lè máa jẹ the only difference wípé ìwọ wà kàn kúrò nílé ẹ̀ wà lọ sí club house tí àwọn Kọ́lá Olóòtú tí àwọn máa wà nínú ìyàrá títí wọn láti máa jẹ gbogbo gbádùn yẹn. That is the only difference tèmi rí ń bẹ. So ti yẹn and ẹ̀yin tẹ́ ń béèrè fún number Dollar +234 80 90 82 1450 +234 80 90 82 1450 number Dollar nu fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ máa pè wọ́n. Kí lẹ lè ṣe nípa security yẹn náà? Security àwọn fẹ́ǹsì yìí gbogbo ẹ̀ ló máa ní. Gbogbo ibi tó ṣe birikiti yẹn ni kí ni máa wà lórí ẹ̀ kámẹ́rà. Iná sì ń bọ̀ ń bẹ̀. Iná sì ń bọ̀ ń bẹ̀. Security wire tó máa ń níná yẹn ó ń bọ̀ ń bẹ̀. So that tí any movement bá wà kámẹ́rà máa pick ẹ̀. Secondly iná máa tún shock ẹ̀. Kí àwọn security kó tó wá gbé tí yóò bá tí kó tó wá gbé kúrò ń bẹ̀. Kọ́gà ológun ó tó pé òun wá fẹ́ ra lé síbi òun fẹ́ irú security àǹfààní mo rí àwọn mọ́sìnì power bike ńláńlá tẹ̀ ń kó jáde kúrò nù tírélà ń jò ní ìkílẹ̀ fẹ́ fìyẹn sí. Àwọn yẹn tí wọ́n máa fi máa monitoring la máa ń pè àwọn yẹn ló máa monitor gbogbo fence. Iṣẹ́ tí máa ra àrùn ọmọ ṣe nù. Bẹ́ẹ̀ni àwọn ló máa monitor gbogbo fence tí ó máa lọ tí ó máa bọ̀ to show wípé tá a bá tiẹ̀ rí anybody bóyá láti ilé títí wọn. Bóyá ọmọ ọ̀dọ̀ ni ó wá jáde ó fẹ́ wọlé mi a máa lè rí láti sọ pé kí ló fẹ́ lọ ṣe nínú ilé báyìí báyìí ẹ mọ̀ pé rape wà níta gbogbo yẹn la máa curve níbí báyìí kò ní jẹ́ pé ẹnìkan mẹ́nìkan mọ́lẹ̀ mọ́ra ògiri ẹnìkan mẹ́nìkan mọ́lẹ̀. Ẹni ẹ̀wá ẹ̀ ń sọ̀rọ̀ nípa pé ẹni bí Èkó ṣe kú fọ́fọ́fọ́ ẹni máa bà yín lẹ́rù ẹni ìjọba sì ti ṣètò amáyédẹrùn wípé béèyàn bá gbé mọ́tò rẹ̀ sí Èkó tó bá gbé mọ́tò rẹ̀ sílẹ̀ níbí tó bá fẹ́ lọ síṣẹ́ lÉkòó 45 minutes ni ó lò nínú rélùwé òní náà tí wọ́n ṣe nìyí. Tí ó bẹ̀rẹ̀ iṣẹ́ ní December yìnyẹn òun ṣe nǹkan tí wọ́n lè. Kì í ṣe story mọ́. Kì í ṣe story náà pé báyà máa sọ pé irọ́ ni o ó wà lẹ́kùlé mi kékeré kan trade ti wà from Abuja from Ibadan to Lagos tó jẹ́ pé tó bá ń ṣiṣẹ́ ní Èkó tó ń gbé níbí báyìí ẹni tó wà ní Ìkẹjà kó tó dé Island ẹ̀yin máa ti dé airline tẹ́tí máa ṣiṣẹ́ lọ. Bẹ́ẹ̀ ni ẹ ti dé Ìbàdàn. Ẹ ti dé tẹ́ bá pé ẹ̀ ń bọ̀ láti Ìbàdàn ni ẹni tó wà ní Island tó ń ṣe Island. Ẹ̀yin ó ti débi iṣẹ́ yín Ìkẹjà. Bẹ́ẹ̀ ni tílé kóòwò tó débẹ̀. Ẹ ti máa sùn ní Ìbàdàn ẹni tó sì wà ní tó ń lọ láti Island sí Ìkẹjà yóò sì wà nínú gbòòsùn. Ẹni wọ́n ṣe car park sí terminal railway débi pé bẹ́ẹ̀ yẹn bá gbọ́kọ̀ rẹ̀ bẹ́ẹ̀ wọ́n tún bá fọ́ kó tó dé ní lọ́fẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni náà sẹ́ẹ̀rì ìjọba tó wà ń ta yìí kó má di pé báyà à ń sọ̀rọ̀ ìjọba jù. Kó má dàbí ìpolówó. Kó má dàbí ìpolówó fún ìjọba. They mean well for the citizens. So ti yẹn tẹ́ bá páàkì mọ́tò yín sí Abuja fún sí Ìbàdàn for instance tẹ́ ń lọ sí Èkó lọ ṣiṣẹ́ ẹ máa páàkì mọ́tò yín tẹ́ bá dẹ̀ close ní 6 o'clock tẹ́ ń padà bọ̀ sí Ìbàdàn ẹ máa wá gbé mọ́tò yín padà ní terminal ni all over the world bọ́n ṣe ń ṣe náà nìyẹn the same thing the government is doing here. Kábíyèsí. Lẹ́yìn yẹn nǹkan tó yẹ ká tún fojú sùn dáadáa òun ní dry port tíjọba àpapọ̀ tó ń ṣe lọ́nà mọ́níyà. Ibẹ̀ ni dry port ó wà. Ibẹ̀ ni dry port ó wà. Ẹni tí a bá lóòdù tán láti Èkó gbogbo kọ̀ńténà pátápátá inú rélùwé ni ọmọ wà. Bí ship ṣe ń bọ̀ láti anywhere in the world. Wọ́n máa já sínú rélùwé. Europe ni o, America ni o, Asia ni o, anywhere tó bá ti ń bọ̀ Middle East ni o. Tó bá ti ń dé Èkó báyìí wọn ò ní já wọn kọ̀ńténà yẹn kalẹ̀ sẹ́kọ̀ọ́ wọ́n jálẹ̀ sínú tírẹ́ẹ̀nì máa gbé wá sí dry port. Tó wà ní Ìbàdàn bí. Tó wà ní Ìbàdàn ní kálukú ọba máa lọ náwó gbé tiẹ̀. Ní Lálùpọ̀n oníkálukú máa lọ máa gbé títí ẹ̀ àwọn expatriate tí ó wọlé bẹ́yàn bá ra lé níbí báyìí tí ò bá fẹ́ gbé bẹ́ẹ̀ owó gidi ni ó fi gbé kalẹ̀ fáwọn expatriate náà. Bẹ́ẹ̀ ni. Tó wó gidi tó jẹ́ pé expatriate rẹ̀ àwọn òkè sanwó ọdún kọ̀ọ̀kan. Àwọn òyìnbó wo lẹ́ni ẹ dáṣẹ́lẹ̀ sí gbogbo ọ̀nà tó géètì láti tó géètì ẹni tẹ́ fẹ́ dẹ́kọ̀ béèyàn fẹ́ filẹ̀ ṣògùn kò fẹ́ lè rí ń bẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni sẹ́rí from Lagos to Ibadan ìjọba Ọ̀yọ́ state wọ́n ní free trade zone tí wọ́n ní síbẹ̀ ẹ lọ bẹ̀ fúnra yẹn lọ wò àpolówó fún wọn o but àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ ibìkan ni wọ́n gbé o torí wọn ò ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn kàn sí ṣiṣẹ́ ni ibìkan ni wọ́n gbé o ọ̀nà Ìbàdàn sẹ́kọ̀ọ́ náà ìjọba ní industrial estate síbẹ̀ àwọn tí wọ́n wàá ṣiṣẹ́ ibìkan ni wọ́n gbé o kó tètè take advantage so that kí àwọn expatriate yẹn kan lè rí ọ̀dọ̀ ẹgbẹ́ sí. Ọ̀dà ẹni ẹ̀wá ẹ̀túgbọ́n nọ́mbà abẹ̀ lẹ́ẹ̀kan sí +234 80 90 82 1450 +234 80 90 82 1450. Ẹ pé alága àgbà fúnra yín ni mo fẹ́ kẹ́ gbé. Pàápàá jùlọ àwọn aráàlú òyìnbó tí wọ́n fẹ́ pè yín. Wọ́n ní ṣé nọ́mbà yẹn, wọ́n ní ṣé ó ní WhatsApp. Ó ní WhatsApp. Ẹ sì lè pè wọ́n lórí WhatsApp bó bá wù yín. Bẹ́ẹ̀ni, wọ́n lè lọ sí sáìtì wa www.dollarconstruction.net láti lọ chẹ́kì. www.dollarconstruction.net. Adúpẹ́ ẹ̀pẹ́ òkun, èyí la mú wá fún yín lẹ́ni. Ẹ pàdé mi lórí rédíò lọ́la, tá a mọ̀ tún fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ nípa ẹ̀. Kìí ṣe dẹ̀nsẹ̀ mọ́ o nàìláì níjọ nàtúrù ọba kọjá mọ́yàn lọ èyìn èèmọ̀ nàtúrù lélẹ́yìí o mo fọ́kọ̀ mi sí mọ sáyẹ̀nsì tèmi náà tiẹ̀ nílé ń bì wọn ò bíráìbù mi wọn ra lé ní o mọ́ ra ní o. Bàbá jáwé.